Ha! Àyìndé. Àṣírí burúkú ni wọ́n fún bẹ́nu jẹran bí ẹnu àkìtì. Ọlọ́run mú ẹ lónìí. Ọwọ́ akúbi tó ṣá lọ. Ó kúbi tó máa ṣá lọ. Àyìndé sí bá ṣèjọ ṣọ́rẹ̀. Sí bá ṣèjọ ṣọ́rẹ̀ ìgbà tó fẹ́ gbowó lọ́wọ́ mi ṣé ló ń dọ̀bálẹ̀ lòun yíra mọ́lẹ̀ o. Pé babalẹ̀ gba ṣàánú mi o. Wọ́n jẹ́ kojú otí mi. Ojú òwò àti rẹ̀ mọ́. Ìwà àfẹ́ dójú tì mí àbí. Àyìndé owó mi dà. Bàbá nígbà. Kí ló rí? Ẹ dákun ẹ ṣàánú mi. Ẹ ṣe mí jẹ́jẹ́ kò rí bẹ́ẹ̀. Bọ́ọ̀ ṣe wá rí o. Ẹ wò bàbá nígbà. Tí wọ́n bá ń pé kọ́lọ̀mọ́ yìí ká bí amó kọ́ múlé láńtà kí n tètè sàmì rẹ̀ yìí. Àwọn síbẹ̀sì ni mo ṣòwò fún mo bá wọn ṣòwò. Kí ló ń gbọ́ yìí? Síbẹ̀sì ni mo bá ṣòwò. Síbẹ̀sì? Ṣé síbẹ̀sì ló gbowó lọ́wọ́ mi? Ṣé ń jẹ́ tó wà gbowó lọ́wọ́ mi ó sọ fún mi pé síbẹ̀sì ló fẹ́ kówó fún? Ebi pẹ́pẹ́sẹ́ o ní kí n ṣàánú ẹ̀kọ́ fẹ́ ṣòwò kan pé kì í yẹ ní 500,000. Mo wà yẹ lówó tán, ó yìí tún ṣèlérí fún mi pé owó yóò ní ju ìjọ méjì ìjọ mẹ́ta lọ pé ọ̀fẹ́ sáré fẹ́ fi ṣe bísíẹ̀sì kan tí ń gbóná fẹ̀lifẹ̀li ni pé wà fún mi ní ìwà tó fún mi ní 1.5 wà á jẹ́ pé èrè lè rí ẹ̀. Ibi náà mo fi ṣàánú rẹ̀ tí mo gbowó 500,000 fún ẹ. Bàbá lẹ́gbà lóòótọ́ ni èmi ni mo ní kété tí wọ́n bá ti kówó fún mi níjọ́ kẹta níwọ̀n kó fún yín àmọ́ olórí ìgbú ni síbẹ̀sì kò ní ọlọ́run bá òníjọ́ dá fún wọn. Bàbá lẹ́gbà ó kó 500,000 fún wọn wọ́n ní mi rí 5 million òun mo sọ fún yín pé tó bá ti kó fún mi wọ́n fún yín lówó tí bàbá lẹ́gbà nígbà tí kò lé wọn lọ́wọ́ báyìí fẹ́rẹ̀ tí kò lé wọn lọ́wọ́ báyìí bí síbẹ̀sì ṣe ó sì wọ́n owó yín lọ́nu. Owó ta ni lọ? Ṣé nínú ọmọ burú? Ṣé bá sì owó tèmi lọ? Wo bí Àyìndé? Ó ti rí wàhálà o. Àyìndé ó ti rí wàhálà o. Ó ti mọ̀ mí. Wo bí mo lówó mo lóògùn. Mo sì tún mọ̀yàn. Sórí mẹ́tẹ̀ẹ̀ta máa play fún ẹ. Sórí màá ló tògùn fún ẹ. Màá tún á ló téèyàn fún ẹ. Màá tún á lòwò lérí ẹ. Sórí àìfún mi ní 500,000 mi kò pé báyìí. Ará àlè àwàlé, ará oko gan ṣe kíni, wọ́n á ṣe kíni wọ́n á dá sí i. Lẹ́yìn kó jẹ́ pé 500,000 mi pé, sọ́sọ́ fún mi pé síbẹ̀sì lọ fẹ́ kówó fún. Sọ́sọ́ fún mi bẹ́ẹ̀, síbẹ̀sì wà gbọ́wó rẹ lọ. Olórí burúkú, ẹ fẹ́ ṣògùndògojì, kẹ́ẹ̀ fún 1,000 lẹ̀, kẹ́ẹ̀ fi gba 20 million, ẹ̀bí ìhùnlẹ̀ ń wá káàkiri alápámọ́ ṣiṣẹ́. Wo bí ọ̀rẹ́ kún ràn mí o, mo dájú tó bá kàrọ̀ tó lówó dé. Gbẹ̀gẹ̀dẹ̀ gbiná. Sórí láàrin mi pẹ̀lú rẹ̀, àìfún mi lówó mi, gbẹ̀gẹ̀dẹ̀ gbiná.